Ọlọ́run ni kó máa ṣọ́ wa o. Ìṣẹ̀lẹ̀ tí ẹ̀ ń wò kì í ṣe lórí ìtàgé o, kì í ṣe fíìmù àgbéléwò. Ohun tó ṣẹlẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n pè ní C.A.C. nílùú Eruku ní ìpínlẹ̀ Kwara lẹ́ ń wò yìí. Wọ́n ṣe ìsọjí lọ́wọ́. Nígbà tí àwọn agbébọn tí wọ́n wọlé, ọ̀pọ̀lọpọ̀ olùjọ́sìn ló fi ara pa yánnayànna. Àwọn kan wọ́n kó wọn lọ, bẹ́ẹ̀ ni àwọn kan fi ẹ̀mí wọn ṣòfò. Nílẹ̀ Nàìjíríà, ǹjẹ́ àwọn olórí wa ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Bí wọ́n bá rí ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé? Àwọn èèyàn ò lè fọkàn lé òróró mọ́. Bàbá ń bẹ nínú ilé ewu, bàbá ń bẹ lọ́nà oko wàhálà. Orílẹ̀-èdè Nàìjíríà di ogun po. Elédùà wa gbà wá o. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ̀ ń gbọ́ bí ìró ìgbọ̀n ṣe máa dún kẹ̀kẹ́. Ẹjẹ́ àjọ débẹ̀ kẹ́wọ́n tó ṣẹlẹ̀ o, kí Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ilẹ̀ Nàìjíríà rèé o. Ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara ní ilé ìṣẹ̀lẹ̀ ní kò pẹ́ yìí ni àwọn náà lẹ́ ń wò tẹ́ ń wọlé o.
Sinimá àgbéléwò kọ́ leléyìí o, ohun tó ṣẹlẹ̀ nílé ìjọsìn CAC ìlú Eruku nípínlẹ̀ Kwara ńlẹ̀ ń wò nílé ìjọsìn tí àwọn agbébọn ti yàbò wò. Sinimá àgbéléwò kọ́ ò kì í sì polówó sinimá o. Ọlọ́run máa ṣọ́ wa o.